أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين أدوك فلان أستركات جفان محمد أشكو برا صلاة ولا مسابة في كاري أما سابي أما يوات أما النبي محمد صلى الله عليه وسلم ولا باكا أما فاوا àwọn ṣẹ́kù wa àti gbogbo àwọn tí wọ́n bí wa tọ́ntọ́ wájú ọlọ́run pẹ̀lú bá yẹnu sí ogun lápapọ̀. Bismillahir Rahmanir Rahim qul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Nínú tẹ̀síwájú lórí àwọn ìlànà tí wọ́n máa ń lò fún fètò sọmọ bíbí àti ṣàlàyé méjì fún wa, àyẹn náà ní spacing àti withdrawal pẹ̀lú àbí lílo condom àpò ìdáàbòbò. Àmọ́ ìlànà kẹta tí a fẹ́ wò lénìí òun náà ni abortion tá wí òun ni premature termination of pregnancy within the first 28 weeks of pregnancy. Yẹni pé ìdánpè ní abortion yìí lédè wa náà ní kéèyàn ó ṣẹ́ oyún, àmọ́ àsìkò wo ló ń já sí pé èèyàn ṣẹ́yún tó yàtọ̀ sí pé èèyàn bímọ. Òun náà ni láàrin ìgbà tí ọmọ bá ti ń bẹ nínú títí di ọ̀sẹ̀ méjìdínlọ́gbọ̀n 28 weeks. Láàrin àsìkò yìí gbogbo tí wọ́n bá ṣe sí tó imú kó wá sílẹ̀ wọ́n já sí pé èèyàn ṣe abortion nìyẹn. Ṣùgbọ́n lílo abortion yìí gẹ́gẹ́ bí ìlànà fètò sọmọ bíbí ó ní kọ́nùkọ́ púpọ̀ nítorí ojú táwọn afáàfin lo tán fi wo ká ṣe abortion nínú Islam ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ó ṣe wá láàánú pé ìlànà yìí làwọn ẹlòmíín ń lò látara pé bóyá wọ́n ti nípinnu pé àìtí ṣetán ọmọ tó wà lọ́wọ́ wa yìí bí ó bá ti pọ́dún méjì àbọ̀dún méjì àbọ̀ àgbọ̀dọ̀ lóyún lé o, wọ́n sì súnmọ́ra wọn. Bóyún bá wá wáyé àwọn ẹlòmíì ò mọ̀ sí nǹkan kan tayọ pé sálọ lè yọ ni. Ìmọ̀ wá lo ilé gẹ́gẹ́ bí ìlànà fètò sọmọ bíbí nínú Islam kò lọ rárá bí tí wò mọ́. Àmọ́ á ṣàlàyé fún wa wípé wíwáyé wa nínú oyún period méjì ni a pín sí. Period àkọ́kọ́ ni láàrin oṣù kìíní sí oṣù kẹrin. Period ẹlẹ́kejì ó láàrin oṣù kẹrin sí oṣù kẹsàn-án. Àmọ́ Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an láti ṣàlàyé fún wa pé kò sí ohun tó ń ṣẹlẹ̀ láyé tọ́lọ́run ò ní mọ̀ sí, pápá òun náà ní í ṣe gbogbo ẹ̀. Ọlọ́run sọ fún wa nínú Qur'an chapter 23 verses 12 to 14. Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run ní walaqad khalaqnal insana min sulalatin من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسرنا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. صدق الله العظيم. الله سبحانه وتعالى ولقد خلقنا الإنسان من سلالة من طين. Ọlọ́run ní àwọn Ọlọ́run la dá ọmọ èèyàn, a dá wọn láti ibi ẹrọ̀fọ̀ níbi ìyẹ̀pẹ̀ láti dá ọmọ èèyàn. Ìyẹn ni pé ọba ńlá wa àkọ́kọ́ ńgbà tọ́lọ́run ó dá ìyẹ̀pẹ̀ ni wọ́n kó jọ, àmọ́ ni wọ́n mọ tọ́lọ́run fẹ̀mí sí tó fi ń di èèyàn. Ọlọ́run ní thumma ja'alnahu nutfatan fi qararin makin ثم جعلناه نطفة في قرار مكين. Ọlọ́run ní létà tá a dá Ádámù tán tá a dá ìyá wa Háwà, àwa ni gbogbo ọmọ tí ó bá túnmọ̀ tara tí wọ́n jáde àfi ká gba omi kan lára ọkùnrin ká gbà kan lára obìnrin ká papọ̀ sínú àpò kẹ ọmọ nínú ìyá. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tá a ti dá ẹ̀dá alákọ̀ọ́kọ́ nínú iyẹ̀pẹ̀ látara iyẹ̀pẹ̀
thumma ja'alnahu nutfatan fi qararin makin. Nígbà tí a bá wá gba tọ̀tún àti tòsì yìí, a wá fẹ́ dá ẹ̀dá mi, a wá gba eléyìí yóò mọ̀ wá bẹ nínú omi lọ́gbọ́lọ́gbọ́ tá a gbà lára ọkùnrin àtàrà obìnrin tí a fi sí qararin makin, ìyẹn resting place, àyè ìsinmi kan tí yóò wà nínú ìyá ọmọ. A wá fẹ́ bẹ̀rẹ̀ àwọn processes yìí nínú Ọlọ́run ní thumma khalaqna nutfatan alaqatan, ẹni pé omi yìí àtọ́tọ́kùnrin àti tóbìnrin yìí tó bá di àsìkò kan á tuntun òun náà dá, á sọ di alaqatan, á sọ di ẹ̀jẹ̀ kíkì, á sọ di ẹ̀jẹ̀ kíkì. Láàrin another 40 days fa khalaqna alaqata mudghatan, ẹ̀jẹ̀ kíkì yìí á tún yí òun náà padà, á tún dá, á sọ di bá ṣe ẹran, bí ẹran tí a jẹ lẹ́nu ṣakaṣaka, lẹ́nu tá a jẹ kù. In another 40 days ọlọ́ni fa khalaqna mudghatan izaman, á tún wá sọ bá ṣe ẹran yìí, á tún sọ òun náà di egungun. Fa kasawna al-izama lahman, egun yìí á wá wọ̀ ní ẹran. Thumma ansha'nahu khalqan akhar, lẹ́yìn ìgbà náà láwa ṣẹ̀ṣẹ̀ wá sọ di ẹ̀dá mi. Ẹ̀dá mi tàwí yẹn ni pé èèyàn mi ta ti ara omi ara ọkùnrin àti obìnrin tá a mú jáde. Ọlọ́ni fatabarakallahu ahsanul khaliqin. Ẹ wá yìn mí ni o, ẹ̀yìn mí ni o, ẹ mọ̀ bẹ́ẹ̀ ni o, ẹ mọ̀ bẹ́ẹ̀ ni o. Ọlọ́ni ìbùkún ni fún èmi tí mò ń dá gbogbo nǹkan, tí mo sì mọ nǹkan dájú gbogbo nǹkan lọ. Sadaqallahu alazim. Eléyìí tí a bá wò, ṣùgbọ́n torí ìntafẹ́ ló bẹ́ẹ̀ kì í ṣe àlàyé bọ́lọ̀ ti ṣe dẹ́dà yìí, bí ó ṣe pé ṣé method yẹn ó wọlé nínú Islam ni àbí kò wọlé, ìyẹn níbi tí a fẹ́ sọ sí. Ṣùgbọ́n a ti wá mọ̀ wípé Ọlọ́run ló dẹ̀dá, òun náà ló sì ṣètò báwo ni wọ́n ti ṣe wáyé. Abortion táwí yìí lópin ìgbà tí ẹ̀mí bá ti bẹ́ ní ara ọmọ, àpanupọ̀ gbogbo àwọn àfáà ni wọ́n sọ wípé ó wà illegal, kò bófin mu láti wípé kí wọ́n yọ oyún mọ́. Ẹni pé tó ẹ̀mí bá ti débẹ̀, yíyọ́ ni kò sáfà tó takò pé kí wọ́n mọ́ yọ, ẹ gbọ́dọ̀ yọ. Ṣùgbọ́n wọ́n wá tún fẹnukò lórí yíyọ rẹ̀ náà lórí nǹkan kan tí a ń pè ní principle of akhafu dararain. Yẹn ni pé nígbàtí ewu méjì tó bá ṣẹlẹ̀, ló jẹ́ pé a bọ́ nínú ewu méjèèjì àfi ká mú kan, a wá wo akhafu dararain, èyí tó fúlẹ̀ nínú méjèèjì. Níbi títí à ń ṣẹ́yún àbá ń ṣe abortion yìí, nígbàtí a ti sọ pé tí oyún bá ti dé, tẹ̀mí ti bẹ lára rẹ̀, èèwọ̀ ní ká yọ ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nígbàtí oyún ti ń bẹ nínú ìyá tó gbé yìí náà, tó bá jẹ́ pé ó léwu fóbìnrin tó gbé, pé àti gbígbé rẹ̀ àtàti sọ̀kalẹ̀ rẹ̀ ó léwu fún ẹ̀mí títí tiẹ̀. Ṣé wá rí pé ewu méjì ló ti wà ńlẹ̀. Ẹ̀ṣẹ̀ ní ká ṣẹ́yún, bá a sì ṣe eléyìí, ìyá tó gbé oyún sínú ẹ̀mí tiẹ̀ náà wà at risk, ó ṣeéṣe kóun náà bá lọ. A wá wo èwo ni ó lẹ́sọ, ó kẹ́dà ká kúkú wá commit ẹ̀ṣẹ̀ yíyọ ni, ká fi save ẹ̀mí ìyá tó gbé, torí pé yóò tún ní ẹ̀mí láti tún gbé ìmí. Abẹ́ yìí ni wọ́n ti gbà wọlé pé èèyàn lè lò bẹ́ẹ̀, tó bá ti jẹ́ wípé medically àwọn doctor confirm ẹ̀ pé ó léwu fún ìyá àbí obìnrin tí ó ru oyún náà. Abẹ́ bẹ́ẹ̀ ni abortion ti wọlé. Tá bá wo àwọn ìmáàmù wa mẹ́rẹ̀ẹ̀rin, Imam Hanafi àwọn allow pé abortion yìí ó lè wáyé before the end of the first 4 months or before it gets live, síwájú oṣù mẹ́rin àkọ́kọ́ ni.
láàrin ìgbà yẹn kó tó di pé ẹ̀mí dé ara ẹ̀ wọ́n fọwọ́ sí pé tí condition bá warranty bẹ́ẹ̀ wọ́n lè yọ. Imam Malik àwọn ní síwájú oṣù mẹ́rin yẹn kó oṣù mẹ́rin yóò tó pé ìmá yọ oyún abortion yẹn mọ̀kìrúhù ni ẹni tá a kọ ni àfẹ́ akọ́, ṣùgbọ́n tó bá ti di ẹ̀yìn oṣù mẹ́rin yẹn Imam Malik ni ó ti di haram láti yọ, ẹ̀ṣẹ̀ ni. So pàápàá jùlọ wọ́n tẹ́kì offense ẹ̀, Imam Malik ó tẹ́kì offense ìmá ṣẹ́yún láti ìgbà tí the first 40 days làwọn ti tẹ́kì offense pé àwọn ẹ̀ gbọ́dọ̀ yọ àyàfi tí ó bá ní ọwọ́ tí awí nínú ìpótọ̀ ó léwu. Imam Shafi'i nínú àwọn àfáà kan nínú school Imam Shafi'i wọ́n faramọ́, àwọn kan sì faramọ́ pé yíyọ. Imam Hanbali totally làwọn ọ̀pọ̀ sí ká máa yọ oyún àyàfi èyí tí a mọ̀ sí unavoidable circumstances bí irú èyí tá a wí yẹn nígbà tó bá ní ewu nínú. Tá bá wọlé dáadáa ní tí Islam sọ fún wa ni pé ká máa wá lò gẹ́gẹ́ bí family planning control ìpètọ̀ bóyá ká fífi àyè lẹ̀ sáyé ìkan sí kan ni àbí iye tá a pinnu pètọ̀ iye tá gbára wọ́ kárẹ̀ a sì ti bí mẹ́rin láàjọ ṣàdéhùn ẹ sì tún súnmọ́ rẹ ni oyún mi tún wá dé àwa ń yọ, ẹ̀ṣẹ̀ ni Islam faramọ́ bẹ́ẹ̀. Wallahu alam. A tún máa tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run lórí àwọn ìlànà yòókù náà àtàwátà ń gbọ́ ìbàlẹ́jọ dára ní kọ́lọ́n tó jẹ́ fún wa gbogbo àtàbá sí ń wo náà a lè ṣe wá láǹfààní pẹ̀lú èyí tí àbá tí ń wí nínú ẹ̀ tá a rò pé ó yẹ ká tún fi eléyìí náà kún ṣọ̀rí àtúnṣọ báyìí, àmọ́ ká ń rọra létí pé eléyìí platform yìí kì í ṣe èyí tí a fi wọ kíláàsì pé bóyá ká máa wá yọ ti fún tẹ̀dú ẹ̀ bí ó ṣe pé ká kàn fi yéra wa gẹ́gẹ́ bí mùsùlùmí àwọn tó ń lọ kí ni ìhàwó ní Islam kọ sí nípa gbogbo àwọn tí àwọn òyìnbó tí wọ́n gbé wá bá wa eléyìí náà dá ẹ máa ṣe lé ẹ máa ṣe lé èwo la lè gbà lọ́wọ́ wọn èwo la lè gbà òní eléyìí wà fún Ọlọ́run wọ́n ṣàjẹ́ kí àwa náà kátara bẹ́ẹ̀ ká ṣoríire ayé àti àlùkìyámà. Bàbá Muhammad Awwal bá a kẹ́ wọn bá a gẹ̀ wọn àlékún kẹlọ́n àlékún gẹ́ bá a ṣe fún àwọn ìyá wa tí wọ́n bí wa tí wọ́n ń ṣe ìyàwó wọn bá a kẹ́ ogun lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.